Allahu Akbar.
أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر كبيرة ولك وسيك كمان إتو نوبر أنا نوني إتو نوبر أنا نوني إيه جوا لسي واجي واني ميتو إيه لسي واجي واني ميتو إيبا أنا أنا في أسرع دوبر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أيدكم الله gbogbo awa ti awa bi re ko je ka so pe bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim tawile ka si pe bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim
بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وسلم وسلم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وسلم وسلم انت ويا لا كوكو ايدك الله توي الكيتي ايدك الله أفوجبنا كان إيدكم الله أنا إذا ما شيت في دارين تسهدي إذا ما شيت في دارين تسهد فكازي في صلاة الله محمد فكازي في صلاة الله ويتا كوكا تلا موتا كوكولي تلا كيتوي كونو بياتو كوناتو بما ويكو مكو كونو جولي اصلاتو نبيو محمد صلى الله عليه وسلم كونو بياتي اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وسلم وسلم امين امين اوكو جماعة ادوكاني ادولو الحمد لله afi ope fun olohun tabarakita ya allah innaka ta'azzanu amudan li ba'lana wasukira li rabbina ipi ope ta dupe si yadakumullah oni wi pe ni ko sojo kan to baba kamera kan je mo rojo baba ile kan tabarakita ko si ojo kan to jina ju loju olohun ayyadakumullah ye shey ko si ojo kan to jina loju olohun ayyadakumullah loju ti wa lati ma da ojo kojo na o pe ko bayan laye olohun lo ni tabarakita ya allah innaka ta'azzanu oba to ni kojo ni o ba wa pelu rorun pelu dunu tolorun si pa ojo ni je e ja so pe alhamdulillah amudan li maulana wa zukira li rabbina oba ta dupe fun ola ba to ni wa la ro ni wa losan ni wa lale allah awon olorun la pa dupe pe ojo oni ba wa layo ta lafia leyin ojo eni ma je banu je wo olorun wa mo amin ya allah awon bi ti won bi wa ti won ti lo waju olorun allah baba imam agba imam sunusi akitayo baba wa agba usman akorede awon baba wa nebile imam ti tana awon baba wa ti won bi wa ti won ti bo waju olorun niyan olorun ba fori ti gogun wa ba amin ya allah odo la awon aya wa agba tan bi wa tan ti lo olorun ba fori ti won amin ya allah awon afa wa tan ko wa ti won ti lo waju olorun ayyadakumullah ya sheikh beto baba molan ashe muhammad kamaluddin wa inna ulau ta'ala lilu lorin ayyadakumullah tan on ya seri latara won olorun ba yo nsi gogun won amin olorun ko ba wa ke won amin ba fori ti won amin awon baba wa ti won ku laye atawon obi wa ti won ku laye na olorun ba yo nsa won na amin ya allah baba wa agba ti ku fun abe lori joko nbi eh mi ka gbe awon baba wa awon iya wa ti won ku fun wa nu aye te je baba fun wa olorun je ti won o baje amin ya allah olorun ni won lara amin abe lorun afa wa ti won ku laye na eh baba ri fadi fatwa dabiya baba wa agba lamunigun baba wa agba pakata baba wa rabibu ni markaz ka gbe awon afa wa ti won ku laye awai matoro ta gbo nle adire olorun ba wa sanu gogo wa amen bismillah inna atayna kulli huwa allah bismillah wa amen wa inna atayna kulli kawsar asalli ala nabika wa ala ayyina shariqa wa lanta bismillah wa rahman wa rahim kulli huwa allah ahad allah samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad amen ela ku yohu me ka farabale gbogbo awa ti a je omodoku Yeah.
Koki baba wa engineer Ode Adebiji Oluomo of Fatherland. Allahu salaam wa mariyaba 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 Baba wa abori adediji Allahu salaam wa mariyaba Oni ni joko wa nbi aya da kule ya shey mo nwa go fun time mo wa ni be ni baba e da ku yo gbogbo tin je omo loku yanyan yo nwe da ko e ja fara bale e ja si wa ni ori joko wa labi adura tin wa nse mo ti ki mo ti sada fun baba mi lati badan be ni baba olorun jari baba na pe amin ya allah mo ki olorun lara yin wallahi tallah mo ki baba wa ka biesi aya da kule ya shey baba wa lona ti lu ada ibi aba tin ri awon awo fa mefa ta nra won joye eni ba lohun roba nbe intere ni mo kenya gbagba atoloye te wa kale baba wa ogun be kale baba wa solo be kale iya lode otun iya lode gbogbo won be kale solo ojo mu baba wa ojo mu awon awon ye kokko de awon number 1 to kokko da ni bele ninu oloyi agba ti be awon awon number 1 bele ko da awon ye koso kale nu oko bele olorun ni je ti yo baje amin ya allah wala amin amin wala amin amin wala amin amin ko fi tata ran baba wa ogun ti adawo de baba wa ojo mu adawo de awon na be nbi mo ki gbogbo won na lapako mo wa ki gbogbo loye to fara pamọ ta damo mo ki gbogbo won lapako mo wa ki gbogbo jama lokunrin ati lobinrin tan wa ni bi olorun ni ja buro ko ni o amen mo dari kiki mi lo si odo baba wa onara baba muhammad sulaiman onara iya ti takini Mama ta se fi da won koje ni te yo kare ma foju re na oju agbo e nabi ya be yan ba mo ti mama yin se ri ni eni ba mo won daada ko ni se ti o da loju agbo yi mama ya nasu awlahu baba wa Sulaiman ara adura mi fun yin o na ni pe baba e ma da po o wallahi tallah adura ju ti ko pe ko da waka fun baba wa ni ti oni ni wa da waka fe ke to tu fun baba wa ni waka bi baba so e mo nara be ti nse na ye si ma si la be ti nse na ye si ma si la eya o ni se ru e ni ko mama la bo be ti nse na ye si ma si la ẹni dààmú nù ayé amiin allah akọ nítorí tèmi bàbá wa tó gbéra láti yẹn ní adó wa ọmọ mi ní ṣe nǹkan o gbọdọ débẹ ẹni jẹkuru ayé amiin ẹsìn ní mọnira amiin yóò bá máa yí padà yóò tó máa dáa sí i lójoojúmọ amiin òkè lẹ ó máa lọ odi mẹni bàbá Sulaiman òkè lẹ ó máa lọ odi mẹni òkè lẹ ó máa lọ odi mẹni nígbà tẹ ò sì bàjẹ́ ọmọ ẹni kọ̀ọ̀kan òkè lẹ ó máa lọ bisimilah iná àtọ iná kan bisimilah rahman ayin iná àtọ iná kan kọlùkọlù fasọ nílẹ wọn bí ká wọn ní ara iná ṣáà ní akọwọlọpọ.
mo sada pa ba wa gba ta wa nbi baba ti ma fara pa mo to mo si fi ha Allah baba wa engineer body adetiji won ma fara pa mo olo ti fi han e wa ka mi fun yin oto wa ka ti mo da fin do ni wa ka mo fun yin loni ana bi pe amajiri ala so ru ni ka ju e e ka ju e ba wo o ka ju lu yi ya ni o ya e ka ju e e ka ju e o wa mo ti mo ka ju e ayere fun la e ti mo ka ju e mo ti mo ayere fun la yesu won wa ni awon ni olu omo of Adala awa na wa so pe gbogbo olu wa so pe awon ni olu omo of Adala e ka ju e o ri be oruko ti won so yin lolu omo e ka ju e baba edediji e ka ju e bawo o ka ju iya ni o ya e ka ju e wallahi la kan ta ku risi wale la fi amini pa ku si ju ji mi je mi sadaidi anybody I could call a walk back, Bernie. Tony Gaga and set up, Bernie. So did I know how I knew Ali Kirabi? And they walk away like okay, Bella. Back up, you see, the bed. I mean, you say, bed. I mean, okay, what did you want to do? Lato, ya wa titi la yo. Eh, or ya nina. Hmm. Ya wa serifat, hmm, o ye lowo. Hmm. Iya wa Mrs. Nike alowo lodu alayeye ji oni afa wa doubt adedokun ayedakunallah fa wa le adedokun ayedakunallah olorun ni ti e pare amen e ni pare amen e ni damu amen e ni manera amen leyin ku mama yi aburo ni wonu seri amen aburo si ni wonu leyin amen mo sadura fun baba wa latori baba wa gba ah ngba won ko aburo mama sare o wa wo nti han ko ma fe ah eni o pe o ni nkan ko tan won wa ko aburo mama bi eni eji eta erin arun efa won wa ko befa ah ni to ye mi to si ye mi dada ti won o amen olorun ba wa ke won olorun ba wa ya fi won olorun pa si won re bismillah qul huwa allah bismillah qul huwa allah ma sha Allah amen gbogbo àdúrà ká wá sí gbà ọlọ́run jẹ́ kó ṣe à ewọ́ lánàá bí muhammadu ọlọ́run jẹ́ kó ṣe à ìwọ́ náà sáfàwọ́ nàmọ̀ríwá ọlọ́run jẹ́ kó ṣe à ìwọ́ láomi ẹ̀bíbí sẹ́bíńsẹ́bí ọlọ́run jẹ́ kó ṣe à. Baba won ara ni gbogbo awon ore awon awon osisi awon ti won wa lati ikere
Allahu pe Olorun oba fun pe ayo te ku Olorun ayo na le pada so pelu amen ani ba dojo ni to si yin amen ani ba te ku Olorun e fe ku jade lati wole yen ni fe ku wole amen Allahu oba to mi se Olorun Olorun oba fi so re so yin amen adu Olorun oba Olorun je ko ku lori amen iduru Olorun oba ma je ko ku laye amen gbogbo re te se bawo lori awon ma yire Olorun ta ba so re ninu be amen Allahu ku ade ila biladi razi aba ba jiri rahim قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد وما كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا أشرك به عبادة ربي أحدا صدق الله من العظيم Amen.
Ele é o
Ọ̀bẹ̀rẹ̀
fura re kan lele alhamdulillah ya dada ni o ti se fura tele o se fura tele tele masala ise na wa se ya na se be pelu baba yi na be pelu wa bayi gogo to wa ku se ni wo to ka ni ku se ni wo wallahi be pelu wa wallahi be pelu wa bayi emi ya dada emi be pelu wa bayi emi re be pelu wa bayi ni wo bayi ni wo bayi enu pe ko le soro ko le soro I'm going to go to the house. لا إله إلا الله
الرافيسولا الموليكولا إلى أصمدولا الرافيسولا الجبارولا الموجبولا الوسيهولا القدوسولا أصمدولا إلى
Women's Club of Abuleba. Christ Apostolic Church, Ibudo Iyanu, Lagos. Mi baba wa den pe yin e lokan ma tete bo tori joba asiko. Firewood seller of Ota. Ba den pe yin lati Ota e ma tete bo. Oya ma bo lodo mama wa se river, oya lowo. Yawa lowo, yawa lowo. Osa me da man ti o laye ko. Baba wa se river. E jo tori akoko wa. Gbo e baba yawo oya lowo wa. Se river e pera. Nibi te ba wa e jo iseju me do gbo pere loku ta fe lo lori video ti gbo pe to loku to ku e na ko tori ona gbo pe ki te ba wo wa la teko e gbira lowo o sa ba o ya lowo ti wa wa ti o le fa ma jo a ma ta o se we na ko ba tete gbo ba o sa ma da ba ti o la ye gbo mama wa the river o ya lowo baba e ma mo e gbo gbo ada wo de what about to do that for mama wa o pa mi o so na ke ko so na la pa ko e do so ko bu ko te ma ta ni mama wa ni ke di de mama wa sa river what about wa si adua e lo le gaga ba fi la lati odo yin gaga pe me gaga ti mo te se river o ya lowo lati fi se di re ba fun mama mi pe ka dua na o le gba e yin gaga lati odo yin olorun ba te mama mi se river owo pe to yin le ra ko fun mama mi ma láti bẹ kí ọlọ́ọ̀bá tẹ́ màmá wa àbí bàt á ní owó 10,000 naira ọgbọ́n àwọn ọmọ ilé mo lè fún màmá ìfẹ́ màmá ìfẹ́ àgbẹ̀mẹ́ owó 2,000 naira látọ̀dọ̀ yí pé tọ̀ ìyá àwọn ọ̀yá lọ́wọ́ ó dá níwájú tèmi náà owó 2,000 naira látọ̀dọ̀ yí wọ́n ká ọ̀yá 2,000 naira láti ara rẹ̀ àkó ìrọ́jú 2,000 naira láti ọ̀dọ̀ wa pé tọ̀ màmá wọ yẹ́lẹ́wọ́ dá sí mi. Mami wa àbíbátù ìlàzì kí a máa. Ó yà gbogbo wa wọn nígbà wọn bá ti ní láti fi pé ọ̀dọ̀ wa yẹ́lẹ́wọ́ lé wa. Kàdà má fún wa olúwa kẹ́ màmá fún wa olúwa kẹ́ màmá fún wa olúwa kẹ́ màmá fún wa fi màmá sàbẹ̀lẹ̀ bá. Wọ́lá sàfà wọ́lá màríwá tẹ́ màmá fún wa. Wọ́lá bíbí ànábì màmá tẹ́ màmá fún wa. Èmi màmá wa sọ́lítà àná tẹ́ màmá fún wa. Àmì olúwa tẹ́ màmá fún wa olúwa. Àmì olúwa tẹ́ màmá fún wa olúwa. Tí wọ́n bá ti dé, àbí wọ́n dé. Ẹ máa wá títí láyọ̀ ya ní rẹ̀, gbogbo mi jẹ́ bá wà. Kí Mrs. Snake alọ́wọ́lọ́dù kí wọ́n máa bọ̀. Mrs. Snake alọ́wọ́lọ́dù kí wọ́n máa bọ̀. Mrs. Snake alọ́wọ́lọ́dù. Ok. Ó ń jẹ́ àwọn ọmọ
Mama wadi ti layo e ma bo ati wo pe do tele won wa lato kedele mama wadi ti layo ati wo pe do tele won lato kedele ki won ma bo mama wadi ti layo ati wo pe do tele won lato kedele ki won ma bo awon eyan yin da won bo mati odo ti yin gagagaga sana ni agbo kan ni adu won bo lati odo ti yin gaga pe to olodun ba be ke mama mi abi ibat Follow my volume, my man, if I owe 20,000 naira. Money. Mama, mama, but I want the Kale. Mama, what do you want to do? Esamano. Mama, what is it like you? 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 What is it like What is it like you? I am our cattle, but 20,000 naira. Two of them, it's one of my mom. But I don't know, Mama, what is it like you? I am in one of my tenants, my mom, Tony Tabasco. I have a waste of a poor Emaka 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 do ba ti pe 20,000 to ba le ga Ola wa le laika o abi oluwa Ola ka do mo ba ti le ada pada Ola wa le laika o abi oluwa Ani mo ba ti ka wa ma ta ni go ro ma kina Ola wa le laika o abi oluwa Ola wa le laika o abi oluwa Baba ti ka Mrs. Nike anowo lodu ki won ma bo Mrs. Nike anowo lodu ki won ma bo Mrs. Nike anowo lodu ki won ma bo Mama wa Mrs. Nike Mrs. Nike anowo lodu ki won ma bo Mrs. Nike anowo lodu e ba gun tori ijoba asiko ni won ni won wa Mama wa ni ka anowo lodu Ya mama tu ya funani Kalbi biya ulahu la pati no sunduki Ari mama wa ni ka anowo lodu ki won ma bo Aw kota beti what dey Mama wa ni ka anowo lodu ka nati lili mi fi bani Ari obi to ba je fun ina lai Amen Bẹ́ẹ̀ ni para wa lasiko Baba wa ima mo agbe ko pada wo de won ti se adua Awa ni ke bi sara re pe ka dua no tete gba ko lo mo ba ke mama wa abi bat Bayi ku mama na ipa ni jo le to se yin oba na Amen ti odo yi won ni ke fa ni 50,000 naira ko ko mo ro ma ni waju awon fa awo wo lo bi ko ko mo ro ni waju ni ba ni o wo 50,000 naira kere Amen kere ko ko mo ro ma alowo lodu mo ni pe yan ni alowo lodu ko wa mo lowo lowo ni waju awon afa e te wo ko yun be na lo ni waju awon afa e te wo ko yun alowo lodu owo 50,000 naira e te wo ni waju awon afa awon mamu mamu ni won to to mo yi e te wo ko yun ni waju won owo 50,000 naira ko wo so bi suki be ni
كانت لعلمي في بعيد الله 50,000 نيرا ما توقعني واجو عمو بابا كنت في زوك كانت لعلمي في زوك وان قال الله وان 50,000 تي مويتها كيراني واجو عمو لا تتنام الله 50,000 نيرا ني واجو عمو عفا فليس الرسك في العتلي تولي جابا عسيب وانا قد كني بابا فان ويستا فوقنا لكنما ان خلق
فيا ربي وفقنا ما موتي ما موتي ما موتي ما
pe omo lo oku da na won gan gan lo lori owo ti jama lo oku laye bene ani ma wa juli ya to bi abi ba awon jamo mo kana ni awon du ka fun olohun o imamu adawode adawode iberi baba baba awon ti gbe imamu wa si wolo oluwada baba wa imamu agba akitayo Igbo lo pe du ni baba won do na Awon ara na ho wale Awon pe baba ni petu O du erija Awon ara won do gba na erija Erija Eriwo Eriwo si mo won tu aparun bele yo ma gbo ri e eni ba ja be eni ba mo do we ni olu ajo ma we odo 1947 won ti na ni baba se wa ni mari priyani baba so be ke na baba wa du ka mo olohun iba do di baba lo baba so ri re nbe ogbo mo ogbo awon iyawo baba olohun baba ni won baba o fi ama ilu meju bada lo baba dupe fun olohun baba lemi alhamdulillah rabbil alamin oba jo je ki baba na owo won te si bada ki baba na owo na ku sada baba dupe fun olohun alhamdulillah olohun ba dupe fun olohun mu lu ada olohun ba toju yi amin gboru aye o ti pe na lai ogun aye o ti ko ile je o dawo yin baba imamu agba bo ilu ada ta ni gbogbo wa joko ti ninu olu imamu ada na ni e ba toju re agbagbo fasiru abi e toju baba imamu imamu wale olanu alhamdulillahu alakumullah ọjọ́ ọdún ẹ̀ṣọ́ ọjọ́ ọ̀rọ̀ tó ní ìjọba àsìkò ní bàbá ní ọ̀rọ̀ wà ìgbà kò sáàyè lẹ́nì arìnkún ńlá ọ̀ bẹ́ẹ̀ ni bí bàbá bá láyé wà fẹ́ mọ́ mọ́ ẹgbẹ́ òfókè làbẹ́ wí bàbá lọ́sẹ̀ ń bẹ̀ pé àyè wà tí ó sì dá sí arìnkún ńlá ọ̀ bàbá ní ọdún ti ń bọ̀ ní ókú 17 years tí àwọn lónìí bá dẹ̀ táwọn kú òní àdàpẹ́tọ̀ ń lọ ọba dẹ ọdún tí ń bọ̀ ní ọkọ̀ 70 years tí bàbá kú òní lọ sí ìbàdàn ẹni ta ló wá lọ́jọ́ rí nínú ohun tó gbogbo yí tú àwọn ká ló lè sọ ìtọ́ bàbá wa gbàdàgbà rí yà nínú gbogbo wọn táwọn ní torí pé àwọn ò mọ ìta àwọn ọlọ́pẹ́ àbọ̀tà wọn ọlọ́dàwọn náà ò dàgbà bí àwọn. Àmì ni ya ọlọ́ àmì bẹ́ẹ̀ lọ. Amen Allah. Amen Allah. Amen. Amen Allah. Baba si adura ko ko ma sa amen. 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 Amen Allah. Amen. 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 Amen Allah. Amen Allah. Amen Allah. Amen. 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 Amen Allah. Amen. Amen. Amen Allah. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Amen Allah. Amen. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين ارحم الله
رحمكم الله رحمكم الله اجاك الله وعد بالله كنا اجاك الله وعد بالله كنا آمين إنما دنيا كبيت نسجت العنكبوت فصليناه آمين بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر آمين إن أعطينا لك الكوثر وقبت على تكديل لتنو نبوا بي لتنو نبوا تبان لك قدد ونقصد بعد المدين آمين بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم انا اعطيناك الكوثر فصل لربك وانحر ان شانئك هو الابتر امين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم اغفر لها وارحمها وانت ارحم الراحمين يا الله يا رحمن يا رحيم يا رحام الراحمين امين اغفر لنا وارحمنا امين انك انت ارحم الراحمين امين بسم الله كان انزلنا وفما وابغا اللهم صل وبارك امين اللهم صل وبارك امين لن يكون ان دعكم بابي كوفين كوكدي امين وقوم لوكو كان بكنا توكيده انا الله الله يوم ما بين امين وكواكيوا ودوا نعم صل ولا نبي ودوا سجوا نو امين بسم الله انزلنا بسم الله الرحمن الرحيم
إن أنزلنا في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير إلى الشهر تنزل الملائكة وروح فيها بسم الله يقول أمر الشلاء ودي أتامات الفجر I want to know about Swayo. Amen.